morning, Baba. Ẹ káàárọ̀ olóòtú Sélídà. Adúpẹ́. Baba are ṣẹṣẹ Ọ̀yọ́ Empire Ìfàtọ́kùn Morakinyo. Baba, today I have some questions about the oracle Ifá, Ikin Ifá. Bom dia, Baba. Eu hoje tenho algumas perguntas sobre o oráculo do Ikin Ifá. A primeira pergunta é: gostaria de saber se Olodumare tem contato direto com o ser humano. My first question is: does Olodumare has any contact with human being? Bá ó ní ìbéèrè àkọ́kọ́ tí à ń fẹ́ bí ni pé ṣé Olódùmarè máa bá èèyàn sọ̀rọ̀ fúnra rẹ̀? Olódùmarè bá ẹ̀dá kankan sọ̀rọ̀ o. Baba said Olódùmarè doesn't talk with the human being. O Baba está a dizer que o Olodumare não fala diretamente com o ser humano. Então, se Olodumare não fala diretamente com o ser humano, quando se joga o Ikin Ifá ou Pelé, com quem é que se está a falar? Baba, when you are reading the Ikin Ifá or the Opele, with who are you talking if you are not talking with Eledumare? A ní tí ẹ bá ń dá Ifá tàbí tẹ̀ ń lo ọ̀pẹ̀lẹ̀, ta ni í máa sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé ẹ̀yin ò lè bá Elédùmarè sọ̀rọ̀? Ifá ni mò ń sọ̀rọ̀, Ọ̀rúnmìlà. Baba said it's Torí pé Ọ̀rúnmìlà. Olódùmarè ti fún ní agbára. It is because Olódùmarè has given power to Ọ̀rúnmìlà. That's why Ọ̀rúnmìlà is talking. So it means that when Baba is reading the oracle, is Orumila Yes. that is talking, because Olodumare gave power to Orumila. But it's only to Orumila that Olodumare gave power or gave to all the Orisha. Wọ́n ní ṣé Ọ̀rúnmìlà nìkan ni Olódùmarè fún ní irú agbára bẹ́ẹ̀ ni àbí àti gbogbo àwọn òrìṣà? Gbogbo àwọn òrìṣà ló fún lágbára. Ó fún Ṣàngó lágbára, ó fún Ọ̀ṣàlá lágbára, ó fọ̀ṣun lágbára, ó fún Ṣàngó lágbára. Gbogbo òrìṣà ló fún lágbára. Então, esse resumo é que Baba diz que o ser humano não tem contato com Olodumare. Quando Baba está a jogar o Ikin ou o Pelé, quem fala é Orumilá. Ele diz que Olodumare deu poder ao Orumilá para falar com o ser humano. E eu perguntei: então, mas Olodumare deu só poder ao Orumilá ou deu a todos os orixás? E ele diz que Olodumare deu poder a todos os orixás para falarem com o ser humano. So, Baba, it means that if you read Ikin Ifá, Opele, Erindilogun, Obi, all these oracles together, is it who is talking through all these oracles? Wọ́n ní tí ẹ bá ń dá Ifá tàbí wọ́n ń dá ẹ̀ǹdínlógún tàbí wọ́n ń dá obì, gbogbo àwọn tí wọ́n ń ṣe yìí, ta ni ó ń sọ ọ̀rọ̀ nípa rẹ̀? Òrìṣà ni ń sọ̀rọ̀ nípa rẹ̀. Baba said it's all orishas talking about it. Eu perguntei: então, o oráculo do Ikin Ifá, Opele, Erindilogun e Obi, quem é que fala através destes oráculos? E ele diz que eram todos os orixás que falavam através deste oráculos. So it means that when Shango priest is reading Erindilogun, or Oshun priest is reading Erindilogun, is Oshun and Shango who is talking through the oracle. Wọ́n ní tí àwọn oníṣàngó tí wọ́n bá ń dá ẹ̀ǹdínlógún tàbí àwọn ọlọ́ṣun, pé táwọn Ṣàngó bá ń dá ẹ̀ǹdínlógún, ta ni ń sọ̀rọ̀ ń bẹ́ẹ̀? Irúnmọlẹ̀. De orixá. Então eu fui novamente confirmar, por exemplo, quando existe o jogo do Erindilogun, se for um sacerdote Xangô ou de Oxum que esteja a jogar, quem é que está a falar no jogo? E ele diz que é Xangô ou Oxum, que são os Irumalé. Ifá is not the voice of Eledumare. E eu voltei a perguntar se Ifá era a voz de Olodumare. Ele diz que não, que Olodumare não tem contato direto com o ser humano. Ok, Baba,
a last question. Okay. Is he Obi and Erin the Logun older than Ikinfa? wọ́n ní pé ṣé obì àti ẹ̀ǹdínlógún ni wọ́n kọ́kọ́ dé kí Ifá Ikin pẹ̀lú ọ̀pẹ̀lẹ̀ kí ó tó dé. Obì àti ẹ̀ǹdínlógún ńlàgbà. Baba said Òun ló kọ́kọ́ obì dé. and ẹ̀ǹdínlógún is the first oracle. Eu fiz a pergunta se o Obi e o Erin de Logun eram mais antigos que o Ikinfa e o Pelé. E o Babá diz que sim, que o Obi e o Erin de Logun eram mais velhos que o Ikinfa. Babá, can you just explain us why? Ọ̀nà tó gbà rí bẹ́ẹ̀, Ifá gangan ló sọ fún wa pé jẹ́ẹ́jẹ́ẹ̀jẹ́ níwà ogbó, ó ní ogbó ológun. Dífá fún Ọbalùfọ̀n, tá à ń pè ní Ọbàtálá àti Ọ̀mílà, wọ́n jíjà àgbà. Ọ̀mílà ló ń ju òrìṣà lọ. Òrìṣà ló ń ní àgbà rẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí jíjà àgbà ńgbà wọ́n sọ pé ibi tí wọ́n ń gbé ọ̀tọ̀ọ̀tọ̀ wọn kàn pàdé ńjọ́ kan ni. Òrìṣà ní Ọ̀mílà ọmọ kékeré ní ọ̀. Ọ̀mílà ní kó sọmọ ìwé ẹ̀ mọ́. Ọ̀mílà òrìṣà wa ní kíni tó fi ju ọ lọ, ọ wá sí orí rẹ̀ lẹ̀. Gbogbo ẹ̀ wá funfun bíi lékeléke, kò sí dúdú kankan. Gbogbo ẹ̀ sì lẹ̀ mọ́ lórí, kò ṣeé fà báyìí. Gbogbo orí funfun pátá. Òrìṣà ní ṣé n tó fi jẹ́ àgbàlagbà nu, ó ní bẹ́ẹ̀ ni. Òrìṣà wá sí orí tiẹ̀ lẹ̀, ó wá rí bí àpáta tí ò sí irun kankan mẹ́mọ́. Òrìṣà wá ní irun tí ò sí lórí òun mọ́ ní ìsìn, ó ló ti lé ní 200 ọdún tí òun ò ti ní irú orin tí wọ́n ní mọ́. Ọ̀mílà bá dọ̀bálẹ̀ fún òrìṣà pé bóò ni wọ́n wá sì ṣe tí wọ́n fi rí ṣe. Òrìṣà ní jẹ́ẹ́jẹ́ẹ̀jẹ́ làwọn ṣe ayé, jẹ́ẹ́jẹ́ẹ̀jẹ́ níwọ̀ ogbó ológun. Dífá fún Ọ̀mílà, àbùfọ́ Ọbalùfọ̀n nígbà ń lọ jíjà àgbà lótú Ifẹ̀. Ọ̀mílà sì rí i pé àgbà ní òrìṣà. Òrìṣà dáyé ku Ọ̀mílà. In what Baba told us, Baba said when the Orunmila and Ọbàtálá has met together and they are fight for elders, and Orunmila now open the cap and Orisha see the grey hair, and Orisha say that Orisha or Orunmila? and Orisha is see the grey head, and Orisha now telling Orunmila that is it what you have, and you are now calling yourself as a elder. Now Orisha open his cap, and his head is being like rock, and that's why the Orunmila has now prostrated for Orisha that I already know that you are the elder than me. So when he opened the cap, it's like it's white. It's white. He didn't have any hair. So Baba, for this history, it means that Ọbàtálá is the head and is the one who brought the Erindulogun to the earth. Yes. And Obi. Can you? Bàbá wọn ní pé nínú ìtẹ̀tẹ̀ sọ fún wa tí ó yé wa ni pé òòṣà ńlá òun ni àgbàlagbà tí ó sì kó ẹ̀ǹdínlógún wáyé. Bẹ́ẹ̀ ni òòṣà làgbà torí òun ló kọ́kọ́ dáyé. Ó ti dáyé ó lé ní 200 ọdún kí Baba ọ̀nà said tó dé. Orisa is the elder for them, and he now carry the ẹ̀ǹdínlógún into the palace. Então, aquilo que o Babá teve a dizer foi que Ọbàtálá é o orixá mais velho, é a cabeça, é o ori de todos os orixás, e foi ele que trouxe o primeiro oráculo, o Obi e o Erindulogun. E ele começou a recitar um verso de Ifá, onde diz que Orunmila e Ọbàtálá, Olufã, brigaram um com o outro, que Orunmila queria ser a cabeça dos orixás e que Olufã tirou o chapéu e mostrou-lhe a cabeça, mostrou-lhe que a cabeça dele era branca, que ele era o mais velho. Então foi quando Orunmila realmente viu e sabia que ele era o mais velho e que Orunmila era o mais novo, que ele estava a ser teimoso. Então quando Olufã tirou o chapéu, Orunmila prostrou e pediu desculpas ao Ọbàtálá, que realmente Ọbàtálá era o pai de todos e que o Erindulogun
e o Obi foram os primeiros oráculos a chegarem à Terra antes do Ikin Fá. Baba, thank you very much. Thank you. Baba, good afternoon. ẹ káàsán bàbá. ẹ káàsán o. Baba, could you please introduce yourself? wọ́n ní ṣe lè ṣe àlàyé ara yín fún wa. Mo lè ṣe orúkọ mi ní olóyè Ṣàngódélé Ìbú-Owó tí mo jẹ́ ẹlẹ́gbọ̀n Ṣàngó Aláàfin Ọ̀yọ́. Eu perguntei ao Baba para ele se apresentar e ele disse que ele era, o nome dele que era Chief Xangô Délé Ìbú-Owó e que era o Elegum Xangô do Aláàfin em Ọ̀yọ́. Eu tenho algumas perguntas que eu gostaria de fazer. I would like to make some questions to Baba. wọ́n ní òun ó béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Baba, I want to ask you, Eledumare, does he talk direct to the human being? wọ́n ní pé ṣé Olódùmarè ṣé ń máa bá àwọn ọmọ èèyàn sọ̀rọ̀ fúnra rẹ̀. Olódùmarè bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn irúnmọlẹ̀ ló máa ń rán. Baba ṣe Olódùmarè can't talk direct to human being. He can only send irúnmọlẹ̀ to the human being. Então, Baba disse que Eledumare não fala diretamente com o ser humano, que Eledumare fala deu o poder aos Irumale, aos orixás, para eles falarem diretamente com o ser humano. Baba, you as a Shango priest, which oracle do you use? wọ́n ní ẹ̀yin jẹ́ oníṣàngó pé kí ni ẹ̀ ń lò tí ẹ̀ fi ń dáhùn yẹn lò. Ẹ̀ndínlógún Baba ṣe àti orógbó. using ẹ̀rìndínlógún and orógbó. Eu perguntei, ele como um sacerdote de Xangô, qual é o oráculo que ele usa. E ele disse que usa o Orobô e o Erindilogun. So, Baba, when you use the Erindilogun, who is talking, who is giving the message to you? wọ́n ní tí ẹ bá ń dá ẹ̀rìndínlógún ta ni máa fún yín ní àyàn àbọ̀ padà. Tí ń fi máa ń tí oúnjẹ bá wá Ṣàngó ni. Baba ṣe Ìṣàngó. Eu perguntei quando ele estava a jogar, quando ele joga o Erindilogun, quem é que dá a mensagem para ele? E ele respondeu que era Xangô. So, Baba, is it Obi Erindilogun? Is he older than Ikin Ifa Anopele, or is Ikin Ifa Anopele that is older than Erindilogun wọ́n ní and pé Obi? ṣé ẹ̀rìndínlógún àti Òbí àtorógbó àwọn ni àgbà kó tó di pé Ìkìnfà àti Ọ̀pẹ̀lẹ̀ dé. Àwọn ni ẹ̀rìndínlógún, Òbí, orógbó, àwọn ti dé. Pàápàá jùlọ nígbà tí Ọ̀rúnmìlà náà wà láyé, òun náà máa sọ òbí fún òkè pọ̀rí ẹ̀. Lẹ́yìn tí Ọ̀rúnmìlà lọ tán, níbi tó ti wọlẹ̀ ibẹ̀ ni ọ̀pẹ ti wù tí a fi rí Ìkìnfà. Baba So, ṣe Ọ̀rúnmìlà nígbà tó ń bá fẹ́ dá àlejò lọ́hùn, àgbìgbà ni máa lò, kì í ṣe ọ̀pẹ̀lẹ̀. Baba said ẹ̀rìndínlógún and Obi is older than Ikin. It is because when the Ọ̀rúnmìlà is in the earth, he has been used the Agbigba or Obi for Okepori, and after Ọ̀rúnmìlà disappear in Okegeti, the tree, the giant palm tree, has now grew up. That's why the Ọ̀rúnmìlà followers as using the Ikin. The Orunmila followers. Ọ̀rúnmìlà followers as using the Ikin. Ní àwọn babaláwo. Então, ele está a dizer que o Obi, Orobô and Erindilogun are older than the Ikin and Opele. Because when Orunmila was on the earth, he was not using the Ikin. He was using the Obi and Agbigba. Agbigba as an oracle. But Baba, even using Obi and Agbigba, Izi Erindilogun come faster and Obi, and who brought the Erindilogun to the earth? Wọ́n ní àyìn pé kó tó di pé wọ́n ń lo Agbigba
pé ṣé ẹ̀ǹdínlógún ló kọ́kọ́ dé àti pé ta ló kó wá. ẹ̀ǹdínlógún ló kọ́kọ́ dé àrùn mọ̀lẹ̀ wọn kó wá ṣùgbọ́n Ọbàtálá gangan ló gbà tó pín fún gbogbo òrìṣà. Baba said ẹ̀rìndínlógún is the first oracle and is taken by Ọbàtálá. Então, Babá está a dizer que o Erindilogum foi o primeiro e que foi Ọbàtálá quem trouxe o primeiro oráculo para a Terra. So, Babá, how many years does it take you to be awo for Ṣàngó? A ní pé ọdún mélòó ni ó gbà yín tẹ́ fi di awo Ṣàngó. ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Baba says 25 years. 20 ọdún àtọdún márùn. Eu perguntei quantos anos é que demorou para ele ser um awo de Xangô, um sacerdote de Xangô, o pai do segredo de Xangô, para dominar o culto de Xangô. E ele disse que lhe demorou cerca de 25 anos. So, Baba, how many Orisha are you initiated in? A ní àyìn òòṣà mélòó ilẹ̀ sọ̀rọ̀ rẹ̀. ẹyọ kan Ṣàngó nìkan. Baba said is one. Eu perguntei em quantos orixás é que o Baba era iniciado. Ele disse que era somente num em Xangô. So, Baba, is it possible that if you receive the Ikin from Orunmila, that you learn Orunmila society, you learn Xangô, you learn Ọbàtálá, is it possible for you to do everything together? A ní ṣé ó rọrùn fún yín kẹ́ ẹ kọ́ nípa Ṣàngó, Ọbàtálá, Ifá, Ọ̀rúnmìlà, gbogbo àwọn òòṣà ṣé ó rọrùn fún yín. àkùrọ̀ àwọn Ṣàngó nìkan tẹ́mi kọ́ mo ti kọ́. Baba said no, is only one Ṣàngó. Eu perguntei ao Babá se era possível, pronto, já que ele era de Xangô, podia também aprender Orunmilá, Ọbàtálá, aprender também dos outros todos juntos. Ele disse que não era possível, que ele aprendeu porque são muitos anos de aprendizagem. Babá, thank you very much. Chegando.